Praise the living Jesus. Hallelujah. Bàbá wa Ọlọ́run wa fi ògo fún Olúwa gba ọpẹ́ wa. Amen. Fún àǹfààní ọjọ́ tuntun. Pàápàá fún àǹfààní ọjọ́ ìsinmi tí ò ní Olúwa gba ìyẹn wa. Amen. Olùṣọ́ àgùntàn wa a fi ògo fún nítorí pé ó wù yín lẹ mú kí gbogbo àwọn láǹfààní yìí Olúwa gba ọpẹ́ wa. Amen. Ní wákàtí ẹ̀yin ní ọ̀rọ̀ tó wà ní àtìtìkọ́ sí ẹ sọ̀kalẹ̀ wá. Amen. Ẹ sọ̀kalẹ̀ wá. Amen. Ẹ rìn pẹ̀lú ọwọ́ agbára. Amen. Bàbá ẹ fi ọ̀rọ̀ yín tú sílẹ̀. Amen. Iṣẹ́ òkùnkùn ẹ fi ọ̀rọ̀ yín bàjẹ́. Amen. Lópin ọ̀rọ̀ Ọlọ́run yín jẹ́ kí ìyípadà ọ̀tun kó bá ayé wa. Amen. Ògo ni forúkọ Olúwa. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Gbogbo àdìmọ́ kí pé a kú ìsinmi ní. I greet every one of us. Happy Sunday. Ní orúkọ Jésù Kristi Olùgbàlà wa. In the name of Jesus Christ our Savior. Àsìkò bí gbogbo ìgboro ṣe rí. And Àti orílẹ̀-èdè ayé lápapọ̀. how everything is in our country today and every part of the world. Ẹ jẹ́ á fọkànbalẹ̀. And let us be rest Gbogbo assured. rẹ̀ yóò wá sí òpin Everything will láìpẹ́ come to lórúkọ an end Jésù. in no time in Jesus' name. Gbogbo orílẹ̀-èdè yóò wà ní àlàáfíà lórúkọ Every Jésù. country of the world will be in peace in Jesus' name. Ele hàn gbangba wípé These clearly shows that ìka Ọlọ́run la ń wò. we are seeing the finger of God. Ìka Ọlọ́run. The finger of God. Torí pé àjàkálẹ̀ àrùn eléyìí da àwọn orílẹ̀-èdè tó ní agbára And láàmú because púpọ̀. this pestilence has troubled the powerful countries of the world so Àtàwọn much. tí ò lágbára pẹ̀lú. And those who are not powerful. Mo mọ̀ wípé I know that eléyìí yóò sún ọ̀pọ̀lọpọ̀ láti This- mú kí wọ́n súnmọ́ Jésù dáadáa. we push many people to move closer to Jesus very well. Torí pé òun nìkan Because he's the only ní one. ọ̀nà àbáyọ. He's the only way Òun ló lè out. dá dúró. He's the only one who can stop A it. ti rí irú rẹ̀ nígbèlè tó dá dúró We've rí. seen some like this in the Bible and it stopped. A mọ̀ pé yóò dá dúró. And we know that it will stop it. Búburú ò sì ní ṣubú lù wá. And evil will not befall us. Àrùn kárùn kò ní súnmọ́ ilé wa No lórúkọ plague will come Jésù. near our dwelling in Jesus' name. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo fẹ́ kẹ́sàrí gba àwọn àdúrà yìí. I want us to pray these prayer points quickly. Gbogbo àwọn afẹnisẹlẹ́yà Every mocker tí wọ́n dúró láti ràn mí lọ́wọ́ standing to help me láti lè fi mí ṣe ẹlẹ́yà in sí. order to mock me the more. Olúwa tú àjọ wọn ká. And Lord, scatter the assembly. Fi iná tú àjọ wọn ká. Scatter the assembly with fire. Gbogbo afẹnisẹ̀sìn Every mocker tí wọ́n dúró pé ẹ̀jẹ̀ ràn lọ́wọ́ ká fi ṣe standing to yẹ̀yẹ́. help me in order to mock me the more. Olúwa tú wọn ká. Lord, scatter Ó yá them pariwo with your mouth and àdúrà. pray. Ní orúkọ Jésù Ọlọ́run ayérayé o gbogbo àwọn afẹnisẹ̀sìn Every gbogbo mocker, àwọn adójútìní every tẹ̀lé àwọn mocker lámọ̀ ẹ̀jẹ̀ ràn lọ́wọ́. standing to help Àwa me fi ṣe yẹ̀yẹ́. in order to mock me the Lórúkọ more. Jésù In the name of Olúwa Jesus, tú àjọ wọn ká. scatter their gathering. Àjọ ọmọjò dúró Do mọ́. not allow the gathering to Àjọ stand. àwọn afẹnisẹ̀sìn The àwọn atẹ́ni. gathering of the mockers. Of the Lórúkọ Jésù Olúwa dà wọ́n Lord, lẹ́dùrú. scatter Jẹ́ them. kán fi ọwọ́ ara wọn kọlu ara wọn. Let them arm Jẹ́ kí wọ́n themselves. ṣe ara wọn. Let them inflict pains on themselves. Àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Let us tell God, Olúwa Lord, bá a bá rí oníṣègùn kankan. if there is any witch doctor, Aláwo kankan. any herbalist, Àáfàá kankan. an Islamic cleric Èyí tí ó dúró láti yayọ̀ ìṣẹ́gun lórí mi. are we standing to celebrate victory over my Olúwa life? sọ wọ́n di òkú. Lord, destroy them. People can pray. Orúkọ In the name of Jésù. Jesus, Ẹ̀mí mímọ́ the o. Spirit of God. Bàbá rí aláwo. There is any herbalist, Oníṣègùn. witch doctor, Adáhunṣe kankan. diviner, Aláàfáà kankan. Islamic cleric, Èyí tó sọ pé standing, ọwọ́ wa fẹ́rẹ̀ ẹ̀ say tẹ̀ you will ná. soon catch this Ìyá person. fẹ́rẹ̀ ẹ̀ jẹ́ ná. And you soon suffer. Ó fẹ́ dòkú ná. You will soon die. Ojú orí orúkọ Jésù tó gbogbo orúkọ. Name of Olúwa máa Jesus sọ wọ́n Christ, di the Lord, òkú. destroy Máa sọ wọ́n di them. òkú. Kill them. Máa sọ wọ́n di òkú. Kill them. Máa sọ wọ́n di òkú. Kill them. Jẹ́ ká fi ọwọ́ ara wọn Let ṣe them ara wọn. inflict Olúwa pains. fẹ̀mí And wọn ṣòfò. Lord, waste their lives. Fẹ̀mí wọn ṣòfò. Waste their lives. Fẹ̀mí wọn ṣòfò. Waste their lives. Fún àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Gbogbo agbára Every power tó kọ orúkọ mi mọ́ àwọn tí wọ́n fẹ́ fi ṣòfò. that wrote my name with those that will be wasted, Olúwa fi wọ́n ṣòfò. Lord, waste them.
gbogbo agbára kápá every power lórí ilẹ̀ nísàlẹ̀ on ilẹ̀ earth beneath the earth, lófurufú in the heavens, nílé ọkọ nílé bàbá my nílé husband and my ìyá father's house, neighborhood, place of tó fi work. orúkọ mi mọ́ra àwọn I ọkọ àwọn wrote tó my fẹ́ fẹ́ name mi on wọ́n the sùn. list that those ní wasted. orúkọ Jésù ẹ In máa the name ṣòfò of the yàdúrà orúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mọ́ gbogbo agbára kágbára Every power èyí tó so ọ́ papọ̀ that joined together, tí wọ́n fi orúkọ mi that put my wọ́n máa name orúkọ tí wọ́n fẹ́ on fi ṣòfò the list of those who lórúkọ wasted. Jésù fẹ̀mí wọ́n Is that the ṣòfò Lord waste their fẹ̀mí life? wọ́n ṣòfò Waste their life? fẹ̀mí wọ́n ṣòfò Waste their life? fẹ̀mí wọ́n ṣòfò Waste their life? ẹrù tí wọ́n dìjẹ́ kó forí ara Let wọn them gbé fear and carry their own ẹ̀rọ load tí wọ́n dá themselves. Olúwa tì wọ́n sínú Lord, rẹ̀ push them into their own fire. pẹ́ Olúwa tì wọ́n sínú Push rẹ̀ them into their own pit. túra Jésù Kristi Olúwa wá. In Jesus' name we've prayed. mo fẹ́ kó gbàdúrà eléyìí I dáadáa want you to pray this prayer point very wà á ní well. gbogbo àsìkí mi All my virtues tí wọ́n gbé pamọ́ sínú ejò that they kept inside serpents, wà á ní orúkọ in Jésù the name of Jesus, gbogbo ẹ̀yin agbára náà such ẹ powers ya wèrè run mad. ẹ di òkú Die. ní orúkọ Jésù In yá the name of Jesus. orúkọ Of Jésù Jesus, ẹ̀mí mímọ́ Holy Spirit of God, gbogbo agbára all my tó gbé àsìkí mi power pamọ́ that kept my sínú virtues ejò inside serpents, kó kàn fẹ́ kí ayé mi ó wà that bákan wants my náà life to be kí the n máa same, rárẹ̀ kí n máa don't jìyà want me kiri to be suffering kí n around. ní àrà kí n má lè To dá. have wonders not perform these Olúwa wonders. yà wọ́n ní wèrè. Lord, make them Yà wọ́n agbára náà ní run wèrè. mad. Make them run Yà wọ́n ní mad. wèrè. Make them run Yà wọ́n ní mad. wèrè. Make them run Sọ wọ́n di mad. òkú. Destroy Yà wọ́n ní them. wèrè. Make them run Sọ wọ́n di mad. òkú. Kill them. Yà wọ́n ní wèrè. Make them run Sọ wọ́n di mad. òkú. Kill them. Yà wọ́n ní wèrè. Make them run Sọ wọ́n di mad. òkú. Kill them. Gbàdúrà dáadáa. Pray very well. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. This is a pronouncement that needs to be made. Eléyìí ni ọ̀rọ̀ tó gbọ́dọ̀ sọ jáde. Mo fẹ́ kó o sọ I want you to ní pronounce ìgbà it méje tó gbóná léra. 7 powerful times. Mo fẹ́ kó o sọ I want you to say it out. ní ìgbà méje tó 7 lágbára. powerful times. Máa sọ wípé Say, màá borí ogun tó borí àwọn òbí mi. I will overcome the battle that conquered my Pẹ̀lú parents. agbára tó wà nínú ẹ̀jẹ̀. By the power in the blood of Jesus. Ìgbà méje ni kò sọ. Say it 7 times. Pé èmi lágbájá ọmọ lágbájá. I so. Màá borí ogun tó borí I àwọn òbí will mi. conquer the battle that conquered my parents. With the power in the blood of Jesus. Ìyanu rẹ Put your sọ̀rọ̀. mouth and pray. Ní orúkọ Jésù Kristi. Èmi Olúwagbémiga Gabriel. Ọmọkùnrin dá mi Màá láàrin. borí I ogun will tó borí conquer àwọn the òbí mi. battles that conquered my parents. Pẹ̀lú agbára tó With bẹ̀rẹ̀ náà the jẹ́ power in the Jésù. blood of Jesus. Màá borí ogun tó I borí will àwọn òbí conquer the mi. battle that Pẹ̀lú conquered my agbára tó bẹ̀rẹ̀ náà parents. jẹ́ With the Jésù. blood of Jesus. Màá borí I ogun tó will borí àwọn conquer òbí the battle that conquered my Pẹ̀lú parents. agbára tó bẹ̀rẹ̀ náà The jẹ́ blood of Jésù. Jesus. Màá borí ogun tó borí àwọn Conquer the òbí battle that conquered my parents. Pẹ̀lú agbára tó With bẹ̀rẹ̀ the náà blood jẹ́ of Jesus. Màá borí ogun I tó will borí àwọn conquer the òbí battle of my parents. Pẹ̀lú agbára tó With bẹ̀rẹ̀ the náà jẹ́ blood of Jesus. Ìyanu rẹ sọ Put nígbà your méje. mouth and say it 7 times. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. Amen. Bàbá lórúkọ Jésù á pè yín ní àárọ̀ yìí wípé gbogbo ogun tó borí àwọn tó bí wa agbára láti borí rẹ̀ pátá olùgbé wọ̀ wá. Amen. A ti gbàdúrà ṣẹlẹ̀ kó gorí rẹ̀. Amen. Jésù Olúwa wa. Amen. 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 In Jesus' name. Lẹ́ẹ̀kan sí akú ìsinmi. Once again, happy Sunday. Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀. Amen. Àkórí ọ̀rọ̀ tí a fẹ́ fi gbára wa níyànjú ní ṣókí. At the topic of a brief sermon, The topic says, àkọ́rí náà sọ wípé when you see him. nígbà tí o bá rí i. Àkórí yẹn ni nígbà tí o bá rí i. When you see him. Ẹsẹ̀ Bíbélì méjì ni a ó lò. We use 2 Bible scriptures. Ìfihàn Revelation orí ìkíní chapter 1 láti ẹsẹ̀ ìkẹtàdínlógún sí ìkejìdínlógún. from verse 17 to 18. Ìfihàn Revelation orí ìkíní chapter 1 ẹsẹ̀ ìkẹtàdínlógún sí ìkejìdínlógún. verse 17 to 18. Nígbà tí mo rí i, mo wólẹ̀ ní ẹsẹ̀ rẹ̀, ẹni tí ó kú ó sì fi ọwọ́ ọ̀tún rẹ̀ lé mi, ó wí fún mi pé má ṣe bẹ̀rù, èmi ni ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn, èmi ni ẹni tí ó ń bẹ láàyè tí ó sì ti kú, ó sì kíyèsí èmi sì ń bẹ láàyè sí títí láé, àmín. Hallelujah. Mo sì ní
ẹ jẹ́ ká wo ìwé Mo sì ní ìwòlíì Àìsáyà kọ́kọ́rọ́ ikú àti pòkú. The book of prophet Isaiah, orí ìkẹfà chapter 6, ẹsẹ̀ 5 tó bẹ̀rẹ̀. the first 5 verses. Àìsáyà orí ìkẹfà. Ìwé wòlíì Isaiah, chapter 6, ẹ jẹ́ kí a wo láti ẹsẹ̀ ìkíní sí ìkarùn-ún. from verse 1 to verse 5. Ní ọdún tí Uzziah ọba kú, èmi rí Olúwa jókòó lórí ìtẹ́ tí ó ga, tí ó sì gbé ara rẹ̀ sókè. Ìṣẹ́ tí aṣọ ìgúnwà rẹ̀ sì kún tẹ́ḿpìlì. Àwọn séráfù dúró lókèèrè, ọ̀kọ̀ọ̀kan wọn ní ìyẹ́ 6. Ó fi méjì bo ojú rẹ̀, ó sì fi méjì bo ẹsẹ̀ rẹ̀, ó sì fi méjì fò. Ìkíní sì ké sí èkejì pé, mímọ́, mímọ́, mímọ́ ni Olúwa àwọn ọmọ ogun, gbogbo ayé kún fún ògo rẹ̀. Àwọn òpó ilẹ̀kùn sì mì nípa ohùn ẹni tí ó ké, ilẹ̀ náà sì kún fún èéfín. Nígbà náà ni mo wí pé, ègbé ni fún mi nítorí mo gbé, nítorí mo jẹ́ ẹni aláìmọ́ ètè, mo sì wà láàrin àwọn ènìyàn aláìmọ́ ètè, nítorí ojú mi ti rí ọba, Olúwa àwọn ọmọ ogun. ẹ ká hallelujah. Hallelujah. ní àárọ̀ yìí mo fẹ́ kó farabalẹ̀ gbọ́ mi dáadáa. This morning I want you to pay rapt attention a to me. ka ìtàn nípa ọkùnrin tó rí i. I will read the scripture of the man who saw him. Jòhánù sọ fún wa. John told ìran us tó rí. the revelation he had, ó dẹ̀ ṣàlàyé ní kíkún. and he explained it very well nípa ipa tí ìran náà ní nínú ayé rẹ̀. on the impact of the revelation in his life, èyí tó mú kó dùbúlẹ̀ níwájú Ọlọ́run. which made him to lie down in the presence of God. nígbà tí ó rí i. When he saw him, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí tí kò lè gbàgbé. incidents happened to him that he could not forget. mo mọ̀ pé ẹnìkan náà wà níbí lónìí. I know that there is someone here today, èyí tí ó sọ pẹ̀lú iná àti agbára. and we will say it with fire and power. Olúwa jẹ́ kí n rí ọ. God, let me see you. Olúwa mo fẹ́ rí ọ. God, I want to see you. mo kò sọ dáadáa. I know you will say it out very well. Mósè bákan náà. Likewise, Moses, òun náà kígbe. he cried out, pé Olúwa Lord, mo fẹ́ rí ọ. I want to see you. ipa tí ìran wọ̀nyí ní nínú ayé Mósè. The kò impact kúrò níbẹ̀ tí tó fi kú. of this revelation in Moses' life did not live till he died. Jòhánù dùbúlẹ̀ bí ẹni tó ti kú. John lied down like a dead fellow. irú ìran bí eléyìí. Revelation like this òun ló yí ayé ènìyàn padà. is what transforms one's life. kì í ṣe irú ìran tí àwọn èèyàn rí tí wọ́n máa fò káàkiri bí ẹ̀fọn. It's not the type of revelation that people see and they'll be jumping from one place to like a mosquito. kí hallelujah. Hallelujah. àwọn tí ò dẹ̀ tí ì rí irú ìran bí eléyìí. And those who have not seen a revelation like this, wọn òye ò lè yé wọn. they cannot understand. bí àwọn tó rí bí wọ́n ṣe ń rò ó sí àti bí ayé wọn ṣe rí. Like the way those who had revelation are thinking and how their life is. báwo lẹni tí ẹni tó níwèé ẹ̀rí tó dára. How do you expect someone with a good certificate, ẹni tó ní tí mo pè ní worldly honour. as someone who has àwọn ohun iyì ayé, èyí tí ó fún un ní agbára tó fi lé ní ọrọ̀. which has given them the power to be wealthy, tó sì pinnu tó wá sì pinnu láti tẹ̀lé Jésù. and is determined to follow Jesus Christ? ìyẹn ni pé ẹni yẹn rí ohun tí àwa ò rí. It means that the person has seen what you cannot see. báwo lè yẹn ṣe máa láǹfààní àti di ọlọ́rọ̀. How will someone have the point to be wealthy tó wá pinnu láti tẹ̀lé Jésù and Kristi. now determined to follow Jesus Christ? báwo lẹ ṣe rí ọmọbìnrin tó rẹwà púpọ̀. How will you see a beautiful lady tó wá drop makeup ẹ̀. and drop her makeup àti nǹkan tó lè mú kó rẹwà sí. and everything that can make her to be well done, ó sì yọ̀ǹda gbogbo rẹ̀. and surrendered everything, ó sì pinnu láti tẹ̀lé Jésù. determined to follow Jesus? ọ̀pọ̀lọpọ̀ ní òye eléyìí ò lè yé. Many people cannot understand this thing. ọ̀pọ̀ yóò rí bí ìsínwín. Many will see it as madness. kí hallelujah. Hallelujah. ní ọdún díẹ̀ sẹ́yìn. Many years ago, arákùnrin kan a man, nígbà tí Mercedes-Benz kọ́ dé Nàìjíríà. at time Mercedes-Benz got to pápá Nigeria, V-boot especially V-boot type tuntun model, ó new. rà á. He bought it.
nígbà tó dé ibì kan And when he got to a point, òun ló wà nǹkan rẹ̀ jáde he láàárọ̀ was the one who drove himself ó out. déwájú hospital kan He got to one hospital. ó pààkẹ́ He dáadáa parked it. ó tilẹ̀kùn He rẹ̀ locked the door. ó sì ju ọ́ sí bọ́ọ̀sì And he waved at to a bus, bọ́ọ̀sì ìgboro a town service. ó bá wọnú rẹ̀ And he entered. ó bẹ̀rẹ̀ sí ní wàásù He started preaching títí bọ́ọ̀sì ẹ̀ fi dé last bus stop till the bus got to the last bus stop. ó tún tẹ̀lé padà He followed it again. ó tún wàásù gbogbo àwọn tó wà nínú rẹ̀ He preached to everyone there títí ó fi padà till he got síbi mọ́tò rẹ̀ to where his motor ó sì was. sanwó He paid ó dẹ̀ sọ̀kalẹ̀ and he alighted ó dẹ̀ wọnú ọkọ̀ and he entered his car. irú ẹni bẹ́ẹ̀ People like this, kí lẹ̀ wò ó rí what do you think the person has seen tó fi ṣe bẹ́ẹ̀ yẹn to do that? kí hallelujah. Hallelujah. ọ̀pọ̀lọpọ̀ ló lo àgọ́ ara wọn bí wọ́n ṣe rí Many people Ẹ má ṣe fẹ́. are using their body the way they like. wọ́n á máa bá onírú àwọn obìnrin tàbí ọkùnrin dàpọ̀ They will copulate with different men and different women. torí pé wọn ò tí ì bá Jésù pàdé And because they've not met with Jesus, wọn ò tí ì ní rí ìbápàdé they've pẹ̀lú not rẹ̀. have experience of meeting with him. ẹ̀yin olùfẹ́ Beloved, ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa pay attention to me very well. ojúlówó ìsọjí And the original revival nínú ayé ènìyàn in one's life ó ń dún olórí ìgbà tí èèyàn bá tó rí Ọlọ́run is standing on when you see God. àwọn tí wọ́n rí Those who saw him, ayé wọn ò rí bákan their náà life mọ́ did not remain the same. tí ayé rẹ ti gba àtúntò Has your life been rearranged? táwọn èèyàn mọ̀ wípé ó sin Ọlọ́run sí Are people aware that you are serving God? kí hallelujah Hallelujah. kí hallelujah. Hallelujah. Bíbélì jẹ́ kó yé wa kedere wípé Bible makes us to understand a ò mú clearly that kankan wáyé we did not come to this world with anything. a ò sì ní mú kankan padà. Neither shall we take anything back. Ìsọjí kò túmọ̀ sí nǹkan kan nígbà tí ènìyàn ò bá rí Ọlọ́run. A revival amounts to nothing when one does not see God. Ìwé Àìsáyà àti àkàyè And the kẹfà book of- ẹsẹ̀ márùn tó bẹ̀rẹ̀ Prophet Isaiah chapter 6, ó sọ nípa 1 to Ùsáyà 5 talks about Uzziah, ọba the king. ó jọba ní ọdún mẹ́rìndínlógún He became king nígbà tó at jẹ́ ọmọ ọdún mẹ́rìndínlógún. age 16 and he started the reigning. Bàbá rẹ̀ wọ́n pè ní Amasaya His father was a Messiah. eléyìí ò mọ Ọlọ́run. This one did not know God. Ùsáyà darí ó jọba ní ọdún méjìléláàádọ́ta ní Júdà. Uzziah was the king for 52 years in Judah. Bíbélì ṣe àlàyé And dáadáa. Bible explains ó ní níwọ̀n ọgbà tó bẹ̀ sí ní wá Olúwa and when he was seeking God, Ọlọ́run jẹ́ kó ṣe rere púpọ̀. God made him to prosper so much. Ìjọba rẹ̀ ṣe rere púpọ̀. And his reign did well. Ṣùgbọ́n nígbà tí ó ní ọrọ̀ tán. But when he became so wealthy, Bíbélì sọ pé ó gbé ara ga ọkàn rẹ̀ ga sí the Ọlọ́run. Bible says he exalted his heart against God. Nígbà tí àwọn àlùfáà wá bá a. And when the priest came to meet him, Kábíyèsí kò yẹ kẹ́ máa ṣe king, délé. you shouldn't be doing like this. Bíbélì sọ wípé The Bible says, ohun tó fi ń fìtura rèé. and what he was using for incense, Ó jù ú sí wọn. he threw it at them. Ó sì bínú jáde. And he went out in Ó ti ṣe anger. léyìí. And as he did this, Ẹ̀tẹ̀ balẹ̀. and leprosy befell him. Ó sì kú sí ipò ẹ̀tẹ̀. And he died as a leper. Kò padà sí orí ìtẹ́ He rẹ̀ did mọ́. not go back to the throne. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Àìsáyà náà wà níbẹ̀ gẹ́gẹ́ bí wòlíì ààfin. Isaiah was also there as a king in the palace. Ó ń jẹun lórí tábìlì pẹ̀lú ọba. He was eating on the table with the king. Gbogbo ìyànjú tó ń gba ọba. And all his counsel to the king, Ọba ò dá lóhùn. the king did not eat to Torí pé òun it. ló ń bọ̀ òun ló sì ń san sálárì And rẹ̀. because he was the one feeding him and paying his salary. Eléyìí fẹ́rẹ̀ mú kó sọ ìran rẹ̀ nù And this pátápátá. almost made him to lose his vision totally. Kí hallelujah. Hallelujah. Kí hallelujah. Hallelujah. Àìsáyà ó rí ìran Ọlọ́run gẹ́gẹ́ bí Jòhánù náà ti rí. Isaiah saw the revelation of God just like how Nígbà tó wá John rí- saw it. And after seeing it, His life never remained the same. ayé rẹ̀ kò rí bákan náà mọ́. He was given an entirely new ministry. A fún ní iṣẹ́ ìránṣẹ́ ọ̀tun pátápátá.
ó ti ń ṣiṣẹ́ fún Ọlọ́run tẹ́lẹ̀ láì ní ìran. Actually, he had been working for God without a revelation. Ọlọ́run wá fún ní àǹfààní tàbí oore ọ̀fẹ́ láti rí ìran. And God gave him the opportunity to have a revelation. He was walking without a broken spirit before God. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run láì ní ẹ̀mí ìwópalẹ̀. Before God gave him broken spirit. Kó tó di pé Ọlọ́run fún ní ẹ̀mí ìwópalẹ̀. Ìbápàdé rẹ nìkan pẹ̀lú Ọlọ́run. Your encounter with God yóò mú ìgbé ayé ọ̀tun tàbí ìṣẹ̀lẹ̀ ọ̀tun kó ṣẹlẹ̀ sí ọ. I will make new things to happen in your life. Ní ọjọ́ tí Àìsáyà rí wípé ènìyàn iṣẹ́ tó ń ṣe jẹ́ aláìmọ́. The day Isaiah kò sì ṣe ìtẹ́wọ́gbà. his work was not clean and not acceptable. Ó rí pé iṣẹ́ ìsìn òun ara òun nìkan ló ń mọ̀. I discovered that his service was selfish. Ọjọ́ náà ni ìsọjí bẹ̀rẹ̀. And that was the day revival started. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Many people. Àkísà ẹlẹ́gbin ni wọ́n ń gbé káàkiri. They are carrying filthy rag around. There are 3 people living in house. Irú àwọn èèyàn mẹ́ta ló ń gbé nínú wa. Number 1. Àkọ́kọ́. The one we think we are. Irú ẹni tí a rò pé a jẹ́. Second. Ìkejì. The one other think we are. Irú àwọn ẹni tí ẹlòmíràn rò pé a jẹ́. Ntí àwọn èèyàn rò pé a jẹ́. The person they think we are. Ìkẹta. The third one. The one God knows we are. Irú eléyìí tí Ọlọ́run mọ̀ pé a jẹ́ gangan. Tó o bá rí Olúwa. If you see the Lord. Kí ni àwọn tí ó lè ṣẹlẹ̀? What are the things that can happen? You will receive information that will move your life forward. Àwa gba àwọn ìròyìn tí ó mú ayé rẹ tẹ̀síwájú. You will receive the anointing to excel. Wàá gba ìfòmíràn láti ṣe rere. Your destiny will move forward by fire. Àyànmọ́ rẹ yóò tẹ̀síwájú pẹ̀lú iná. Demon will flee when they see you. Àwọn ẹ̀mí èṣù yóò fò lọ́gbà tí wọ́n bá rí ọ. Your dream will become defined. Àlá rẹ yóò di àtòkè wá. Heaven will become your goal. Ọ̀run yóò di ìlépa rẹ. You will lose interest in what most people want to die for. Àwa pàdánù ìfẹ́ nínú ohun táwọn èèyàn fẹ́ kú sí láyé. You will see backsliding as a disgrace. Àwa rí pípadà sẹ́yìn gẹ́gẹ́ bí ìdójútì. The anointing of bad language, unclean thought, the anointing of gluttony, the anointing of sexual perversion will disappear from your life. Ìfàmì òróró yan ọ̀rọ̀ búburú, ìfàmì òróró èrò búburú, ìfàmì òróró yan oúnjẹ jíjẹ, ìfàmì òróró yan ìbálòpọ̀ bí ajá yóò pòórá nínú ayé rẹ. Your priority will change. Àwọn ohun kan tó kàn ọ́ yóò yàtọ̀. What interests others will not interest you. Ohun tí ó wu àwọn ẹlòmíràn kò ní wù ọ́. You will be overhauled by His holiness. Ìwà mímọ́ rẹ̀ yóò ṣíji bò ọ́. Your life will echo His glory. Ayé rẹ yóò sì máa kéde ògo rẹ̀. Deep secrets about your family will be revealed. Àwọn àṣírí ìjìnlẹ̀ nípa ìdílé rẹ ni yóò fi hàn. You will receive the fresh fire from heaven. Wàá gba iná ọ̀tun láti ọ̀run wá. Your spiritual life picks up a new mandate. Ìgbé ayé ẹ̀mí rẹ yóò di ọ̀tun. Fresh directions shall be given to you. Ìdarí ọ̀tun ni a fi fún ọ. You will experience what is called unspeakable joy. Wàá máa ní ìrírí ayọ̀ tí kò ṣeé fẹnu sọ. To see the Lord. Láti lè rí Olúwa. What do we do? Kí ni àwọn tó yẹ ká ṣe? Carry out personal self-examination. Ṣe àgbéyẹ̀wò ara rẹ gangan. Or evaluation about your life. Kí o ṣe àgbéyẹ̀wò nípa ayé rẹ. You need to pray for an encounter with God. O nílò láti gbàdúrà fún ìbápàdé pẹ̀lú Ọlọ́run. You must be desperate in prayer like blind Bartimaeus. O gbọ́dọ̀ lè gba àdúrà bí wọ́n máa kú kí n kú bí Bátíméù afọ́jú. Hallelujah. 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 Àdúrà kan wà tí mo fẹ́ kó o lọ gbà nínú ilé. There is a prayer point I want you to go and pray at home. Tó bá ṣe é ṣe kọ sílẹ̀. If it is possible, put it down. Any internal blockade. Gbogbo ìdí
ìdíwọ́ àti ìdínà that is láti inú wá blocking my eyes tó ń dí ojú mi from seeing God. láti rí Olúwa. No matter how I love it, Kò sí bí mo ṣe fẹ́ràn ẹ̀ràn tó. take it away from my life. Mú kúrò nú ayé In mi the name of Jesus. ní orúkọ Jésù. Gbogbo àwọn ìdíwọ́ àti ìdènà Every blockage èyí tó di ojú mi láti rí that is Ọlọ́run. blocking my eyes to see you, God. Bó ti wù kí n fẹ́ràn rẹ̀ No tó, matter how I love you, Olúwa gbà lọ́wọ́ mi lórúkọ Lord, take Jésù. it away from me in the name of Ó Jesus. gbàdúrà inú ilé dáadáa. Go and pray prayer point at home very well. O gbọ́dọ̀ ní ìbápàdé ti ara ẹni You must have a personal encounter tí o ò ní lè gbàgbé that pẹ̀lú you will not Ọlọ́run. forget with God. O gbọ́dọ̀ ní. You must have it. Ìdídó lórí ẹsẹ̀ jẹ́ ká gbàdúrà. Rise to your feet and let us pray. Kọ́kọ́ tẹ́lẹ̀ bá sọ fún Ọlọ́run. At first, bow down your head. Bàbá ní Tell gbogbo àwọn God, ìgbésẹ̀ tí wọ́n náà ti ń gbé tó there is lòdì. any step you've taken that is Ọwọ́ contrary. rẹ̀ fún Ọlọ́run. Confess it unto Wíwọ àwọn God. ẹ̀ṣẹ̀ rẹ̀ fún un. Confess your sin Kó fi unto Him. ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Tell Him to cleanse you with the Kó sọ ọ́ blood di mímọ́. and make you Kó sọ whole. ọ́ di ọ̀tun. Make you clean. Bá Ọlọ́run sọ̀rọ̀. Speak with God. Pẹ̀lú láti fi ayé rẹ̀ fún Be un. determined to give your life to Him. Sọ fún pé Olúwa, mo Say, jẹ́wọ́ Lord, ẹ̀ṣẹ̀ mi I níwájú rẹ̀ confess láàrọ̀. my sin. Olúwa gbà mí. Deliver Fi me, O àánú rẹ̀ Lord. gbà mí. Deliver me, O Orúkọ Lord. mi sínú ìwé ìyè Write my rẹ̀. name in the book of life Sọ mí di mímọ́. and make me clean. Mi ò ní dẹ́ṣẹ̀ I mọ́. will not sin again. Ràn mí lọ́wọ́. Help me. Bá Ọlọ́run sọ̀rọ̀. Speak with God. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Jẹ́ ká gbàdúrà yìí. Let's pray this prayer point. Gbogbo agbára tó ti pẹ́ náà. Every power that is determined Wípé àfitẹ́ bá ṣí àṣetì. until I fail, Olúwa. Lord, Sọ wọ́n di òkú ó Lord, yà kill àdúrà. them. Gbogbo agbára Every tó power ti pẹ́ náà. that is determined, Tó sì dúró lórí ọ̀rọ̀ wọn. stand on their wall. Wípé ní gbogbo èrè àjò That mi. in all my journey, Àfitẹ́ bá ṣí àṣetì. except I fail, Olúwa pa wọ́n. Lord, kill them. Sọ wọ́n dòkú. Destroy them. Fẹ̀mí wọn ṣòfò. Waste their lives. Gbàdúrà yẹn dára Pray pẹ̀lú the prayer ìtara. point very well zealously. Agbára tó ti ṣèpẹ́ náà. Power that is A determined. ò ní jẹ́ kó Do not láṣeyọrí. allow this one to succeed. Lórí ọmọ ni. Over the children, Lórí ọkọ ni. husband, Lórí aya ni. and the wife. Ní gbogbo ìgbésẹ̀ rere In tó wà lọ́wọ́. all the good steps you want to take in life, Olúwa fẹ̀mí wọn ṣòfò. Lord, waste their lives. Jésù Olúwa wa. In Jesus' name we've prayed. Àdúrà kejì. The second prayer point. Gbogbo ẹ̀yin agbára Every power tí ẹ ò jẹ́ kí àwọn olùrànlọ́wọ́ mi ó ràn mí that lọ́wọ́. did not allow my benefactors to help me Kí n tó kúrò níbí. before I leave this place. Ẹ máa di òkú. Die. Ó yá pariwo We are àdúrà. about and pray. Orúkọ Jésù. Ẹ̀mí rírọ̀ gbogbo agbára Every power tí ò jẹ́ kí àwọn olùrànlọ́wọ́ that ràn did mí not lọ́wọ́. allow my benefactors to help me. Olúwa fẹ̀mí wọn ṣòfò. Lord, waste their lives. Fẹ̀mí wọn dín. Waste their lives. Fẹ̀mí wọn ṣòfò. Waste their lives. Fẹ̀mí wọn dín. Waste their lives. Fẹ̀mí wọn ṣòfò. Waste their lives. Fẹ̀mí wọn dín. Waste their lives. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we have prayed. Pray the third one. Gbogbo ìrúbọ ẹ̀jẹ̀ Every sacrifice of blood tó ń kígbe lòdì sí that is ògo mi. crying against my Ó yá gbiná God's fire. Orúkọ Jésù. Gbogbo ìrúbọ ẹ̀jẹ̀ every blood èyí sacrifice tó ń kígbe lòdì sí crying ògo mi. against my glory. Lórúkọ Jésù. In the name of Jesus, Màgbìnà, catch fire, màgbìnà, catch fire, màgbìnà. catch fire. Gbogbo ìrúbọ ẹ̀jẹ̀ Every blood tí wọ́n sacrifice fi ẹ̀jẹ̀ ṣe. sacrifice with blood Èyí tó dìde lòdì sí rising ògo mi. against my Tí sọ glory. gbogbo mi ò ní Say jà. my glory will not Lórúkọ shine. màgbìnà, Catch fire, màgbìnà, catch fire, màgbìnà. catch fire. Lórúkọ Jésù In the màgbìnà. name of Jesus, catch fire. Gbàdúrà yẹn pẹ̀lú ìtara. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Wà á gba orí rẹ mú. You hold your head. Wà á ní gbogbo ogun tí wọ́n gbé ti orí. Every battle waged against my Láti head inú òkùnkùn. from the realm of darkness. Olúwa dá padà síbi tó ti wá kẹ́lẹ́rù ogun yàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí wọn gbogbo ogun tí àwọn òkùnkùn gbé ti Every orí. battle darkness waged against my head. Ó sì mọ̀ túmọ̀ orí rẹ. And you know the meaning of your head. Àjẹmọ́ rẹ ni. That is your destiny. Gbogbo ogun tí wọ́n gbé tì. Every battle waged against it. Láti inú ẹgbẹ́ àjẹ́. From the witchcraft coven. Láti ilé aláwo ni. From herbalists. Níbi kí tẹ́tí gbógun tì. Wherever they wage you against it. Olúwa dá iná sùn. Lord, set them ablaze. Ọ̀rọ̀ ìjọ iná lé wọn lórí. Rain fire on Tí them. wọ́n ti gbógun tí àjẹ́. Where they wage you against my Tí destiny. wọ́n ti gbógun tí orí Where mi. they wage you against my Tó head. jẹ́ kó rẹ̀ mọ́ fò That lóru. is making goodness Tí ò for you. jẹ́ kálá àdúgbò wà mí. Did not allow me to locate Mo fi me. rìnrìn àjò bẹ́ẹ̀ That tí ò is making lọ́lọ́. me to journey as if I did not have Ní gone. orúkọ In Jésù. the name of Jesus Olúwa Christ. dìde sí wọn. Lord, rise against Dá iná them. sùn wọ́n. Set them ablaze.
àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've prayed. Báyìí Pray this one. gbogbo igi tí ń mu ẹ̀jẹ̀ nínú agboolé tí wọ́n ti bí. Every evil tree drinking blood in our compound, the family. Mo fẹ́ kó o gbà dáadáa o. I want to pray this one very well. Ẹgbẹ́ lórúkọ Jésù. Wither in the name of Lọ Jesus. fà á. Please pray it. Tó o bá tẹ̀ wá láti eastern part of Even the if you country. are from the eastern part of the country, Gbà dáadáa. pray it very well. Gbogbo igi Every evil tree mu ẹ̀jẹ̀ drinking blood nínú ilé tí wọ́n ti bí mi. in my family. Ó yá gbiná. Wither, Máa gbẹ. catch fire. Ó yá àdúrà. Let us pray. Orúkọ Jésù. Gbogbo ẹ̀yin igi tí ń mu ẹ̀jẹ̀. Every evil tree drinking blood. Lágbolé mi. Ilé bàbá I ilé come ìyá out of mi. father's house, mother's house. Lórúkọ Jésù. In the name of Tẹ Jesus. gbogbo tèmi. It's waging war Ẹ against máa me. gbẹ. Ẹ máa Wither, gbiná. catch fire. Ẹ máa gbẹ. Ẹ máa Wither, gbiná. catch fire. Ẹ máa gbẹ. Wither, Ẹ máa gbiná. catch fire. Ẹ máa gbẹ. Wither. Àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Sọ pé gbogbo agbára tá a yàn láti dá ayọ̀ mi dúró. Every power assigned to stop my joy. To silence my celebration. Láti lè dá àjọyọ̀ mi dúró. Lórúkọ Jésù kí n tó kúrò níbí. Don't be leave this Ẹ máa place. dòkú. Die. Gbogbo agbára Every power tí wọ́n yàn assigned láti dá àjọyọ̀ mi dúró. to stop and silence my celebration. Ẹ̀rọ ló pa o. You are a Ó liar. yá máa di òkú. Die. Ó yá pariwo àdúrà. Quiet and pray. Gbogbo agbára tí wọ́n yàn Every power assigned òkùnkùn. in the name of darkness láti dá àjọyọ̀ mi to dúró. silence my celebration. That I will not have a day of celebration. Lórúkọ Jésù In the name of Jesus, die in the name of Jesus. Máa di òkú. Die today. Máa di òkú. Die. Máa di òkú. Die. Àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we've Gbogbo prayed. ẹ̀yin agbára tẹ́ ẹ ti ọ̀rọ̀ mi pa. Every power that shut my Kí heaven n tó kúrò ní mo rí before I leave this iná place, light yàdúrà. fire. Orúkọ Jésù. Gbogbo agbára tó ti ọ̀rọ̀ mi pa. Every power that shut my Orúkọ ẹ heaven, máa gbiná. catch fire. Ẹ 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 máa gbiná. Catch fire. Àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we Ká gba pray. ẹyọ kẹ́sì. Let's pray the last one. Olúwa. Lord, Gbogbo ẹ̀jẹ̀ ní àgbà òkùnkùn. and the blood of evil elders, Ẹ̀yin àgbà ìkà. the wicked elders, Tí ẹ ń gbógun tì mí. waging war against me. Ó yá kó máa gbẹ báyìí. Oh, yeah, try up. Gbogbo ẹ̀jẹ̀ ní The àgbà ìkà. blood of wicked elders, Tí ẹ ń dìde ogun sí mi. rising against Ó yá my máa children. gbẹ. Máa Dry up, gbẹ. dry up. Lórúkọ Jésù máa gbẹ. Dry up. Ó yá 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 máa gbẹ. Dry up. Àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we Ká pray. gbàdúrà. Let's pray. Bàbá. Father, Gbogbo tí wọ́n pè ní ẹ̀mí àjàkálẹ̀ àrùn. everything called the spirit of pestilence Orílẹ̀-èdè wa. in our country, Olúwa lé. Lord, send it away Fáìnà rẹ̀ báyìí. and quench the Kúrò fire. lórílẹ̀-èdè. Send it away from this country. Fáìnà rẹ̀. Quench Ó the dá fire. àdúrà. Orúkọ Jésù. Gbogbo ẹ̀mí àjàkálẹ̀ àrùn. The spirit of Ètò pestilence ìwọ orílẹ̀-èdè wa has ló wá. come to our Àdá country. iṣẹ́ rẹ̀ dúró Stop lórílẹ̀-èdè. your work in this Àdá country. dúró ní gbogbo àgbáyé. Stop you in the Ó máa world. dúró lórúkọ Jésù. Máa dúró lórúkọ Jésù. Stop. Máa dúró lórúkọ Jésù. Stop. Àdá iṣẹ́ rẹ̀ dúró. We stop your work. Orúkọ Bàbá. In the name of the Father, the Son, the Holy Spirit. Heaven stop it. Lord stop it. Lord stop it. Heaven stop it. Àdúrà Jésù Kristi Olúwa wa. In Jesus' name we are praying. Olúwa mo kó ẹbí mi wọnú ẹ̀jẹ̀ Jésù àti àwọn Lord, I keep all my benefactors my children. Don't allow benefactors to dwelling. Orúkọ Jésù. In the name of Jesus. Mo gbé ara mi wọnú ẹ̀jẹ̀ I rẹ̀ keep myself in your blood and my family, my children, my son-in-law, daughter-in-law, my benefactors. Ẹ̀jẹ̀ Jésù Lord ṣàkóso of Jesus, protect them. Má jẹ́ wọnú àgọ́. Don't allow evil to befall them. Keep them in peace. Àdúrà Jésù Kristi Olúwa In wa. Jesus' name we've prayed. Bàbá wa lẹ́ẹ̀kẹta fún ògo fún yín. Adúgbò fún tí ẹ ti ṣe. Pápá ní ọ̀rọ̀ yìí tí ẹ rán sí wa Olúwa gba ọpẹ́ ẹ wa. Amen. Àfẹ́rí yín ẹ farahàn wa. Amen. Káyé wa bàá lè di ọ̀tún ẹ farahàn wa. Amen. Kí ìgbé ayé wa bàá di ọ̀tún la farahàn wa. Amen. Ká lè wúlò fún yín ká sì wúlò fún ìdí tẹ́ ẹ fúnra wá sáyé Olúwa farahàn wa. Amen. Ìjìnlẹ̀ táwọn mọ̀ Olúwa bá wa sọ. Amen. Ohun tó farasin nínú ìran táwọn mọ̀ Olúwa fi hàn wá. Amen. Gbèsè tá a gbé tá a fi jẹ́ ìtẹ́fẹ́ ká jẹ́ Olúwa gbé wọ̀ wá. Amen. Olúwa fi hàn wá. Amen. Olúwa sọ́nà. Amen. Ràn wá lọ́wọ́. Amen. Lẹ́yìn àdúrà tòní ìgbé ayé ọ̀tún jẹ́ kó rọ̀ wá lọ́rùn. Amen. Kó níbẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Amen. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. Ẹ Jésù lógo. Ògo. Bákan náà mo fẹ́ kí a fi sọ́kàn. Likewise, I want us to bear it in mind
ìpàdé àdúrà ti Wednesday yóò wáyé ní Venus tí a lò lẹ́nu. The prayer meeting on Wednesday will hold at this ẹ ká sọ venue. fún àwọn tó kù Let us tell tí others wọn mọ̀ pé ìsìn ń lọ bẹ́ẹ̀. who do not know that the service is going like that. tó dára fún wa It shall be lórúkọ well with us in Jesus' àwọn name. ètò ìsìn tó kọjá bá bá a lọ. And let us continue with other program. ẹ ṣé a kú sí mi o. Happy Sunday to you all.